ọ̀rẹ́ fọ́dún kan ẹjọ́ wà ní ẹjọ́ sí ni kò ní dáa fún ọ tó o bá rí dáadáa kan sọ́npa rẹ̀ eléyìí kú ni ọ. so kàn ń gbowó lọ́wọ́ sírù ni àbọ̀ ń kẹ́kọ̀ọ́ lára rẹ̀. mo bọ̀ máa ní túláàsì ní fẹ́ni tó ń tẹ̀lé kó fún ọ lówó ó fún ọ nínú kádàrá tiẹ̀ ni wọ́n náà ti yẹ tiẹ̀ náà nínú kádàrá yín lẹ ti ń bùn àwọn èèyàn jẹ nínú kádàrá yín nínú ogún yín tẹ́ ṣiṣẹ́ fún ẹ̀kọ́ òmu wa kọ́ lára yín gbogbo àwọn youth àwọn ọ̀dọ́ àtọ̀rẹ́ àtàwọn tó tó yín àtàwọn tó jù lọ níjòkó yìí mo fẹ́ kí wọ́n kọ́ ẹ̀kọ́ mẹ́ta tẹ́mi kọ́ lára yín kí wọ́n gbọ́ ẹ̀kọ́ mẹ́ta tí mo kọ́ lára SIRUL Maktoom. فأولها في الوالدين بلا مراء. فأولها في الوالدين بلا مراء. فذلك بر الوالدين بلا جدل. kò sí iyèméjì ń bẹ SIRUL Maktoom pọ́n òbí ẹ̀ lé ó gbé ìwò òbí rẹ̀ lórí. bí ẹ bá fẹ́ pa SIRUL Maktoom lẹ́kún ẹ dákọ̀ àfáàgbà gbẹ̀sìgà Sírù ní bàbá mi jìyà bàbá mi jìyà bàbá mi jìyà. فأولها في الوالدين بلا مراء. ẹ̀sùnmọ́ yẹn fi wọlé. فذلك بر الوالدين بلا جدل. ìwọ mọ Sírù ni ò mọ Sírù tó mi. حياكم الله. bẹ́ẹ̀ bá sọ lẹ́yìn yóò sọ fún mi pé wọ́n ti wá bá mi ọ̀rẹ́ nìyẹn. فأولها في الوالدين بلا مراء. kò ní yọ níwọ̀ tó ṣiṣẹ́ tó rówó o wá ń ju owó sáwọn òbí rẹ̀ bí kò ń fún ajá ló ń jẹjẹ kò ní yọ. فذلك بر الوالدين بلا جدل. ìwọ tó pọ́n òbí rẹ̀ lé. kọ́kọ́rọ́ ọ̀la SIRUL Maktoom òbí ẹ̀ ni. حياكم الله. Sírù máa ń sunkún pé bàbá mi jìyà. الله. nítorí àdó rẹ̀ jẹ́ ń sọ fún ẹ lónìí abá Khalifa torí ta níbo Muhammad. أدام الله حياتكم. dákun jẹ́ mari alifa jẹ́ mari bàbá. a wà ní Maka àwa ń sọ̀rọ̀ nu yàrá àwa mẹ́ta èmi Alifalaki SIRUL Maktoom. حياكم الله. àwa dọ́rọ̀ àwọn òbí wálé àwa ń sunkún pé bàbá mi jìyà Sírù ní bàbá mi tẹ̀lé náà jìyà yá ipò. فأولها kọ́lá kí ni bá sunkún. في الوالدين بلا مراء. Sírù ni ó dàbí pé àjọṣepọ̀ mi àti yín jọra wọn ẹ mọ iyì òbí yín Kunfayakun ìní fi ọ́lẹ̀ mọ́. فذلك بالوالدين بلا جدل. oge orí búwo ló ń ṣe táwọn tó bí òjò lójú kò ní yọ ni. kí ni fáàrí rẹ níbo ló ti kéwù táwọn tó bí òjò lójú tó ń wọ àwọn tó bí ọjà bútẹ torí èlò torí ọkọ̀ èlò. فذلك. ó wá ń fẹ́ fáwọn òbí rẹ lówó tó wá ń fi àbùkù pé wo tó wá tó ẹgbà ẹ̀dá pé kó wọ́n jù mí jàre níyà tó bí ọ ọmọ òfò yẹn. فذلك بر الوالدين بلا جدل. ẹlẹ́kẹ̀jì. فذاني هو الإحسان سرا وجهرة. Lord of soap mo kì í púpọ̀ kò ní bàjẹ́ o kò ní bàjẹ́ fún yín. هو الإحسان سرا وجهرة. ẹlẹ́kẹ̀jì. إلى الأهل والأصحاب في كافة الدول. kí ló wí bẹ̀ yẹn. فذاني هو الإحسان. huwa al-ihsan Sírù níwà dáadáa ẹgùnkè ẹkú lẹ́gbẹ̀ẹ́ wọn ìfẹ́kẹ́ dúró tì wọ́n ẹ fún wọn lẹ̀. فذاني هو الإحسان. Sírù níwà dáadáa sábà ní àfa ní ìwà àti ìtẹríba àtàmójúkú Sírù ní ìwà rẹ̀. هو الإحسان. huwa al-ihsan Sírù pé ní ìwà. سرا وجهرة. kò wá pé níwà lásán ìwà ń ṣe dáadáa sirran ní kọ̀rọ̀ wa jahratan pẹ̀lú gbangba ẹ máa ń yẹyẹ ṣé wọn náà mẹ́ta mẹ́ka mi ìfẹ́ tú àṣírí ni àwọn mẹ́jọ ni wọ́n náà mẹ́ka wallahi rabbul Qur'an. إلى الأهل والأصحاب في كافة الدول. mẹ́jọ mẹ́ta lẹ́bí tí wọ́n tẹ́ mọ̀ wọ́n tún rẹ́rìn-ín bomi lọ́wọ́ báyìí. márùn-ún wà ń ta. La ilaha illallah. kí wàá kí ni tó gbé tó ń gbin tó yẹn nìkan ò dàbí rẹ ìgbàláyé àwọn kan lò lánàá onítọ̀ ń lo ìlú dáadáa ayébídé sí ọmọ àfàgbà kò ní bàjẹ́ fún ọ. سرا وجهرة إلى الآل والأصحاب في كافة الدول. وإدخال في الأزواج. ẹlẹ́kẹta. إدخال في الأزواج. alágúnmúdákun gbọ́ yóò dáa fún ọmọ fẹ́ràn rẹ púpọ̀. حبا وفرحة. àfàgbà ọ̀rẹ́ mi ni ayé tún mọ bí. وإدخال في الأزواج. حبا وفرحة. olórí bú ni ìwọ tó jí ọkùnrin
especially o tún wá já àfa tó dé o wá mọ iye obìnrin o wá ń ṣèyàwó ẹ̀ jákujàku. mo kí fẹ́ẹ́ nìkan jọ ni ó pé ẹ̀rọ mi ké mọ̀ sóra mo ní láyé ẹ̀ má pé bẹ́ẹ̀ mọ́ ìyàwó àfa ni. ẹ̀yin jẹ́ pé àwọn obìnrin yẹn ẹ̀yin pọ́n wọn lé lójú àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ló ti ń yẹ̀yẹ́ ìyàwó tó fẹ́ lójú àwọn ọ̀rẹ́ ẹ̀. oní tí o bá sí ọ kò lè jẹun tí o bá sí ọ kò lè wọṣọ tí o bá sí ọ kò lè ra kọ́mú kí ló ń ṣe é kẹ. wa idkhalu fil azwaji hubban wa farhatan. sírù fẹ́ràn ìyàwó ẹ̀ ó wá rágàbọ̀ wọn pé àbùkù ò ní kàn yín tinútinú hubban wa farhatan. tó bá jẹ́ àfà tí ó bá já sí pé àfà nìwọ náà tó dẹ̀ fẹ́ ṣe é pẹ́ tó fẹ́ láṣeyọrí lọ́mọ iye obìnrin wọ́n jù wá lọ. wa itawhunna al-haqqa wal mala wal asal. gbogbo ẹni ayé ẹ bá fẹ́ bàjẹ́ ẹni kò máa yẹ̀yí obìnrin kò ní gbà bàjẹ́ fún. bàbá àgbà lọ́jà tuntun ní mo parọ́ ni ẹ̀yin lẹ́kọ́ wà. ọ̀la arúgbó gbogbo ẹni ayé ẹ bá fẹ́ bàjẹ́ láyé kó take obìnrin for granted. Naam. Aya sirrona limakitumu. Abalaji àgbà. Aya sirrona limakitumu. Aya sirrona limakitumu. Mabo. Baharo saadati. Sirrona Maktoom. Baharo saada. Ema kajuri. Aya sirrona limakitumu. En lọ́wọ́jú àfa àgbà Sheikh Tajul Adabi. Masha Allah. Àfa kan bí ẹgbẹ̀rún èèyàn tí ò sẹ́ni tó tó lẹ̀ Yorùbá gbogbo àgbáyé. Àfa àgbà Sheikh Tajul Adabi. Ọmọ wọn tí wọ́n bí lóbìnrin ló fi Àlájì àgbà àwọn ló bí bàbá yìí. Aya sirrona limakitumu. Tajul Adabi dásẹ̀ wọnú ilé yín lónìí. Àlájì àgbà dásẹ̀ wọnú ilé yín lónìí. Masha Allah. SIRUL MAKTUOM. Àfa tí ò bá gbà fún ọ wàá lò mọ́ gbà. Masha Allah. Bẹ́ẹ̀ ò bá sàmì ẹ̀fọ́ létí. Aya sirrona limakitumu bahara saadatin. SIRUL MAKTUOM. La anta lima dhakarituhu akmalul mathal. Gbogbo èèyàn náà dákun. Gbogbo èèyàn náà kọ́ lèèyàn máa ń finú ilé hàn. Allahu akbar. Mo rí ọ ó sì rí mi àríra wa. La anta. Ẹnìkan ò sì lè kí ọ tó mi. Ẹnìkan ò sì lè bọ̀ dákun parí kìnnà. Ẹnìkan ò lè yìn ọ tó mi. Sírù kò gọ o tó máa ń bùyàn lówó kò gọ o. Ó ní tó jẹun lọ́wọ́ ni kóun máa bùyàn lówó òun èso lóògùn kò lóògùn rí láyé. Mo sun yàrá ẹ̀ ó sun yàrá mi kò ní gba ọṣẹ kan lé kò ní gbẹ́rẹ́ kan lé àmọ́ ní Ọlọ́run dẹ̀ ní sàrà ogun ni wọ́n ní ò ní sàrà. So o rántí mọ́ ni pé orí owó tí orí ò bá ti fún yàn ogun ò lè fún yàn. Litanzur ila limakitumi. Àlèkọ́sì mi ló wí bẹ̀ fún mi pé Osioyemi oh God owó torí ò bá ti fún yàn ogun ò lè fún yàn. Litanzur ila limakitumi. Bàbá àgbàrí ibi dé sí wa ń jòkó. Hayyakumullahu. Ó wá kí yín kú oríire ni. Àfa àgbàyà sí wọn wá kí yín àfa ọ̀làdúgbò wá kí yín kú oríire SIRUL MAKTUOM. Litanzur ila limakitumi min kulli janibin. Tá a bá ṣe nǹkan kan mọ́ níbi ìbàlẹ̀ ni tí máa ní o ti tán náà nìyẹn. Tajiduhu ajiban ra'ihan ashija al-baqal. Àwíyé ní ẹ má sanwó ìkóni iṣẹ́ wa. So bẹ́rẹ̀ débẹ̀ ni. Ọ̀rẹ́ pọ̀. Ó dẹ̀ kórè láì gbà wá náírà ọmọ àlùbáríkà ò ní parí àwíyé àgbà. Àmín. Naam. Litanzur ila limakitumu. Aya sirrona limakitumu. Baharo saadatin. Adi komanda ẹ ní wálẹ̀. La anta lima dhakarituhu akmalul mathal. Baharu Sahada. Baharu saada. Ẹni téèyàn ń bá ṣe téèyàn ń connect. Sirrona limakitumu. Wàá bá wọn kan ṣe wọ́n aṣọ ẹ́ dẹrú. Sirrona limakitumu. Wàá bá wọn kan ṣe wọ́n aṣọ ẹ́ dẹ̀yàn. Sirrona limakitumu. Wàá bá wọn kan ṣe wọ́n tún lù àwọn tún lògo. Aya sirrona limakitumu baharu saadatin. Sírù ní Kunfayakun ní kí ló fẹ́? Wọ́n ní mo fẹ́ kí Àlájì àgbà wá. Ó ní n tó bá ti ṣe ni mo ṣe. N tó bá ti ṣe ni mo ṣe. N tó bá ti fẹ́ ni mo fẹ́. Ta ni ká pè?